olùgbàlà mi ṣe ìyanu. Wá wo Jésù nínú ayé wa. Wá wo olùgbàlà. Olùgbàlà mi ṣe ìyanu. Olùgbàlà mi ṣe ìyanu. Ẹ sáré wá. Ẹ wá wo olùgbàlà tó sáyé ọ̀rọ̀. Ẹ sáré wá. Ẹ wá wo olùgbàlà. Sísà. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n pè é padà. Màá bá yín sọ̀rọ̀ létà sá. Ṣé kò sí kí ni mo lè. Ẹ má bínú àǹtí o. Àwa ni ránṣẹ́ evangelism ládùúgbò yìí. Ẹ á dẹ bẹ́ẹ̀ ṣe kọjá lọ aláìkí múra yín aláìkí bẹ́ẹ̀ ṣe wà yìí. Mọ́mí ẹ bá ní ṣàlàyé fún wọn. Àǹtí láti the Christian Apostolic Faith tó wà sálẹ̀ báyìí. Ibẹ̀ láti wá. Ibẹ̀ ni. Ẹ wò ẹ má jẹ́ kí n stress ẹ. In fact, àfáà mi ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́ tẹ̀lé mi dúró yìí. Àǹtí Ọlọ́run kan náà la jọ ń sìn. Kí ẹ wá máa wò ó àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ohun rere ló ṣe kókó. Ọlọ́run kan náà ni ọba tó ṣun gbogbo nínú àbí kílẹ̀ ni mo wí. Ẹ lè join ni wa. Ẹ dúró náà tí n bá gbọ́ yín dáadáa. Ẹ ní àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Ẹni wípé ìkan náà ni wá. Ìkan náà ni wá. Wọ́n sọ wípé ọ̀run rere ló ṣe kókó. Bẹ́ẹ̀ni ọ̀run rere ló ṣe kókó ló ṣe pàtàkì. Ẹ dúró náà ṣé wípé Ọlọ́run kan náà là ń sìn. Ẹ lè darapọ̀ mọ́ wa. Gbogbo àdúrà ló máa gbà tẹ́ bá ti lè wá. Ó máa gbà nínú orúkọ Jésù. Ẹ bá mi fún wọn láńbì. Ẹ wo ó ní. Orí òkè. Sísì àwa ní orí òkè Àjàmájẹ̀bí. Tẹ́ bá ti dórí òkè Àjàmájẹ̀bí ẹ ti rí wa. Ẹ lè darapọ̀ mọ́ wa ká máa fi àdúrà bá yín jagun lójoojúmọ́. Ẹ wo gbogbo ohun tẹ́ bá béèrè látọ̀dọ̀ Ọlọ́run ló máa fún yín. Mo aṣọ yín. Ọlọ́run tó ń gbógun mi á gbógun ayé yín. Àmín. Ẹ wá Ní program yẹn. Ọ̀la ni ìrọ̀lẹ́ ọ̀la ni mà. tẹ́ bá ń bọ̀ ẹ tún lè mú brother yẹn lè mú sister yín wá anybody ẹ lè mú wá. Okay. Ẹ jọ̀ọ́ ta ni kí n wá béèrè tí n bá débẹ̀ béèrè. Ẹ béèrè sista Rebecca. Àwọn náà máa tẹ́ǹtì. Ẹ bá ti béèrè wọn ẹ ti rí wa àdúrà yín dẹ̀ ti gbà lórúkọ Jésù. Àdúrà tí náà ti gbà. Àmín Jésù. Àlàáfíà ni. Àlàáfíà ni. Ẹ ṣé sálọ. A máa expect ní ọ̀rẹ́. Ẹ sáré wá. Ẹ wá wo olùgbàlà tó sáyé àwa lóore. Sáré wá. Ẹ wá wo olùgbàlà. Nínú yìí kọ́ ìṣàánú wa kí ni ta ṣe. Ẹ ò mọ ohun tẹ́ ṣe. Ẹ mọ ohun tẹ́ ṣe. Ìwọ ti gbàgbé ni. Ọ̀rẹ́ máa bọ̀, asọ́làdùn ayé, ohun gbogbo ayọ̀pin. Jésù pé ọ̀rẹ́ máa bọ̀. Repent! For the kingdom of God is at hand. Tomorrow may be too late. Ọ̀rẹ́ máa bọ̀, asọ́làdùn ayé, ohun gbogbo ayọ̀pin. Ó ti ṣeun fún mi. Ó ti ṣeun fún mi. Àwọn nínú Olúwa, ẹ wá wọ̀rẹ́ tí Jésù ṣe láyé wa. Ẹ gba Jésù lọ́lúwa tó olùgbàlà. Ó ti ṣeun fún mi. Ó ti ṣeun fún mi. Ohun bàbá kò lè ṣe. Ó ti ṣeun fún mi. Ohun tẹ̀bí kò lè ṣe. Ó ti ṣeun fún mi. Hallelujah. Ó ti ṣeun fún mi. Hallelujah. Ó ti ṣeun fún mi. Ó ti dàgbà láyé. Jésù. Táyọ̀. Sórí yín ò pé ni. Ṣẹ́yìn ò mọ̀ pé èésú tẹ̀ ń pè yẹn Jérésù ló ń jẹ́ ni. Àwọn táwa dé mọ́lẹ̀ ẹ wá lọ́sọ̀kan orúkọ ẹ wá lẹ fẹ́ tú wọn sílẹ̀. Àpátára yẹn wọ́n bá dá lóríṣà òkè ń gbà. Èyí tí wọ́n bá yín sálọ́ọ̀nì. Kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gbà ó yẹ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ jókòó síbi tẹ̀ wá yẹn. Pa inú ẹ mọ́ ìwọ ẹ̀mí àìmọ́. Mo pàṣẹ fún ẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì torí pé a ti kọ́ wípé àyà ó pa àwọn àjèjì ẹ̀mí yóò fi ìbẹ̀rù sájáde níbi kọ́lọ́fín wọn. Mo pa á ní àṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì nítorí pé a ti fún mi ní orúkọ tó ju orúkọ lọ ní orúkọ Jésù kí gbogbo ẹgbẹ́ máa wọlé kí gbogbo ẹnu kí wọ́n sì máa jẹ́ owó ẹ̀ ní Olúwa àti Olùgbàlà ní orúkọ. Thank you, Lord. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Lord. Thank you, Holy Spirit. Ó ti ṣeun fún mi. Ó ti ṣeun fún mi. Ẹ kọrin. Kẹ́sì àmọ́ owó ìyá wa. Ẹ wo iṣẹ́ Olúwa là ń ṣe. Iṣẹ́ Olúwa hàn ní. Iṣẹ́ Olúwa ni àná. Jẹ́rú ọ̀sùn tẹ́yìn ń pariwo káàkiri yẹn. Ibo Olúwa sì tí ò gbà yín lẹ̀. Ṣé ẹ rí nǹkan kan ló lè mú yín bọ́ nínú ibi tẹ̀ wà yìí. Jẹ́rú ọ̀sùn yẹn inú kẹsẹ̀ àbí kẹ́ jẹ pàṣẹ yẹn. Ẹ wo mi ò lè ṣe Jésù. Dábì mọ́ mi.
èmi ò tẹ̀lé yìí. àtúntì lẹ́kọ̀ọ́ sí ọ̀sẹ̀wò. Sister Rebecca, ládùúgbò ẹ ṣe bá Olúwa rìn tó, ládùúgbò ẹ ṣe wàásù Olúwa tó, bẹ́ẹ̀ ṣe jèrè ọkàn tó nílé Olúwa. Ẹ sì ṣe Jésù olùgbàlà. Ẹ̀yin ti gbàgbé ní pé ọ̀gá ògo olófi ẹ̀mí rẹ̀ kalẹ̀ fún yín tàbí rẹ̀ ẹ̀mí tẹ̀yìn padà. Olúwa, ìbò ni Jésù wá láti jẹ. Ẹ̀yin náà wọ́n bá ṣe náwó ṣe náwó. Ṣé yàrá àánú ni Jésù sùn ni? Tí Jésù lè wá gbà wálé. Èmi ò tẹ̀lé Jésù kankan mọ́. Owó àti ìlàjọ wà nínú ìrora, ẹ̀yin fi olùgbàlà Olúwa sílẹ̀. Ẹ wo ẹjọ́ kí tiẹ̀ là ń bá wọn tò. Ẹ jẹ́ ká ná àwọn eléyìí kẹ́mi ò bọ́ lára wọn jàre. Mọ́mì! Mọ́mì! Dádì! Ẹ dìde wọ́n fi máa ti kú. ẹ jẹ pọnà sọnù yà kí lẹ wá tí ì jẹ kí lẹ tí ì rí ẹ jẹ dídí kẹ wá jẹ ya yín. Àwọn eléyìí wọ́n ti dákẹ́. Ẹ̀mí ti fẹ́ bàjẹ́. A jẹ́ wípé ibi tá a fẹ́ gbígbé òbí sí. òbí ti lálẹ́ wú lọ́lẹ̀. Ọlọ́run ṣé o. Ó mà ṣe o. Ó mà ṣe o. A ṣáà kọ́ wípé a mú olódodo lọ síwájú ọjọ́ òbí. Àyànfẹ́ mi Rebecca ní àkókò ìṣòro mo sì sẹ́nu. Ìwọ ya ìran Pétérù tó ṣẹ́ ọ̀gá ògo ní àkókò ìpọ́njú. Èrè kíni fún gbogbo ọmọ ènìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù.